Let us go and pray. Ẹ jẹ́ kí a lọ gba àdúrà. Father, again, we thank you for the opportunity you have always been giving us to listen to your words. Bàbá wa lẹ́ẹ̀kan sí, a dúpẹ́ fún àǹfààní tí ẹ máa ń fún wa nígbà gbogbo láti gbọ́ ọ̀rọ̀ yín. And we thank you because you are the same yesterday, today, and forever. A sì dúpẹ́ torí pé ọ̀kan náà ni yín lánàá, lónìí àti títí láé. And we thank you because at all times when we cry unto you, you listen to us. Bákan náà a dúpẹ́ lọ́wọ́ yín torí pé ní gbogbo ìgbà tá a bá ti kígbe pè yín, ẹ máa ń tẹ́tí sí wa. You are a living God that is so different from human beings. After about 60, 80 years to 900, 100 years, human beings will die. Ẹ jẹ́ Ọlọ́run alààyè tó yàtọ̀ pátápátá sí ènìyàn, tó jẹ́ wípé lẹ́yìn bí 50, 100, 150, ọgọ́rin ọdún ènìyàn lè kú. But Father, you are always the same. Ṣùgbọ́n bàbá, ẹ wà bákan náà ní gbogbo ìgbà. And your words are the same. Àti wípé ọ̀rọ̀ yín ó wà bákan náà. And we thank you for the opportunity you are giving to us to listen to these words from time to time. A sì dúpẹ́ fún àǹfààní tẹ̀ ń fún wa láti gbọ́ ọ̀rọ̀ yìí nígbà dé ìgbà. So therefore, Father, we pray that you bless us through these words again today in Jesus' name. Nítorí náà bàbá gbàdúrà wípé ẹ ó bùkún fún wa nípasẹ̀ ọ̀rọ̀ yìí lónìí lórúkọ Jésù. And we will be grateful unto you from time to time. And as we hear, Father, every day renew our names in the book of life in Jesus' name. A ó sì máa dúpẹ́ lọ́wọ́ yín láti ìgbà dé ìgbà bí a ti ń gbọ́, bí a sì ti ń gbọ́ bàbá gbàdúrà wípé kí ẹ tún orúkọ wa kọ nínú ìwé ìyè lórúkọ Jésù. In Jesus' precious name we pray. Ní orúkọ Jésù tó ṣe iyebíye ni a gbàdúrà. We thank God because the church of God cannot be destroyed by the devil or human nation. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé ìjọ Ọlọ́run ni Sátánì kò lè parun tàbí kí ènìyàn parun. So we need to continue to pray that the power of the living God override the powers of any human or any government that we want even to deal with the church in a way that is not God's will. Nítorí náà, a ní láti tẹ̀síwájú nínú àdúrà wa wípé kí agbára Ọlọ́run kó fi agbára rẹ̀ hàn lórí ènìyàn kénìyàn tàbí ìjọba kíjọba tó bá fẹ́ bá ìjọ Ọlọ́run lò lọ́nà tó lòdì sí ètò Ọlọ́run. Today we are going to listen to another message. Lónìí, a ó tẹ́tí sí iṣẹ́ ìránṣẹ́ mìíràn. And the topic of the message is àkòrí iṣẹ́ ìránṣẹ́ náà ni the 3 hours that shook the earth. Wákàtí mẹ́ta tó mì ayé jìjì. Sin gives a bad identity. Ẹ̀ṣẹ̀ máa ń fúnni ní ìdánimọ̀ búburú. Heaven next agenda. Ọ̀run ní ìgbésẹ̀ tó kàn. Listen again. Tẹ́tí lẹ́ẹ̀kan sí i. The 3 hours that shook the earth. Wákàtí mẹ́ta tó mì ayé. Sin gives a bad identity. Ẹ̀ṣẹ̀ máa ń fúnni ní ìdánimọ̀ búburú. Heaven next agenda. Ọ̀run ìgbésẹ̀ tó kàn. We are reading from Matthew chapter 27. À ń kà láti Matthew orí 27. Verses 45 to 54. Ẹsẹ̀ ìkarùndínláàádọ́ta sí ẹsẹ̀ ìkẹrìnléníàádọ́ta. Verse 45 says, Now from the 6th hour there was darkness over all the land unto the 9th hour. Ẹsẹ̀ ìkarùndínláàádọ́ta wípé láti wákàtí kẹfà ní òkùnkùn ṣúbọ gbogbo ilẹ̀ títí ó fi di wákàtí kẹsàn-án. Verse 46 says, And about the 9th hour Jesus cried with a loud voice, saying, Eli, Eli, lama sabachthani. That is to say, my God, why hast thou forsaken me? Ẹsẹ̀ ìkẹrìndínláàádọ́ta. Níwọ̀n wákàtí kẹsàn-án ni Jésù sì kígbe lí ohùn rara wípé, Eli, Eli, lama sabachthani. Èyí ni Ọlọ́run mi, èéṣe tí ìwọ fi kọ̀ mí sílẹ̀? Some of them that stood there when they heard that said, This man calleth for Elias. Nígbà tí àwọn kan nínú àwọn tí ó dúró níbẹ̀ gbọ́ èyí, wọ́n wí pé ọkùnrin yìí ń pe Èlíjà. And straightway one of them ran and took a sponge and filled it with vinegar and put it on a reed and gave him to drink. Lójú kan náà, ọ̀kan nínú wọn sì sáré,
ó mú kàìnkàìn, ó tẹ̀ bọ inú ọtí kíkan, ó sì fi lé orí ọ̀pá ìyè, ó sì fi fún un mu. The rest said, "Let be. Let us see whether Elias will come to save him." Àwọn ìyókù wí pé ẹ fi sílẹ̀, ẹ jẹ́ kí a máa wò bí Èlíjà yóò wá gbà á là. Verse 50 says, Jesus, when he had cried again with a loud voice, yielded up the ghost. He died. Ẹsẹ̀ 50 wípé Jésù sì tún kígbe lí ohùn rara, ó sì jọ̀wọ́ ẹ̀mí rẹ̀ lọ́wọ́, ó kú. Verse 51 says, and behold, the veil of the temple was rent in twain from the top to the bottom, and the earth did shake, and the rocks rent. Ẹsẹ̀ 51 sì wò, aṣọ ìkélé tẹ́ḿpìlì sì ya sí méjì láti òkè dé ìsàlẹ̀, ilẹ̀ sì mì tìtì, àwọn àpáta sì sán. And the graves were opened, and many bodies of the saints which slept arose. Àwọn isà òkú sì ṣí sílẹ̀, ọ̀pọ̀ òkú àwọn ènìyàn mímọ́ tí ó sùn sì jíǹde. And he came out of the graves after his resurrection and went into the holy city and appeared unto many. Wọ́n sì ti inú isà òkú wọn jáde lẹ́yìn àjíǹde rẹ̀, wọ́n sì wá sí ìlú mímọ́, wọ́n sì farahàn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Now when the centurion and they that were with him watching Jesus saw the earthquake and those things that were done, they feared greatly, saying, truly, this was the Son of God, and Jesus is Son of God. Nígbà tí balógun ọ̀rún àti àwọn tí ó wà pẹ̀lú rẹ̀ tí wọ́n ṣọ́ Jésù rí ìṣẹ̀lẹ̀ náà àti ohun ọ̀nì tí ó ṣẹ, ẹ̀rù bà wọ́n gidigidi, wọ́n sì wí pé lóòótọ́ ọmọ Ọlọ́run ni èyí ń ṣe. In 1 John 3:8, Jòhánù kínní orí 3 ẹsẹ̀ 9. 1 John 3:8 says, he that committeth sin is of the devil. For the devil sinned from the beginning. For this purpose the Son of God was manifested, that he might destroy the works of the devil. Jòhánù kínní orí 3 ẹsẹ̀ 9 wípé ẹni tí ó ń bá dẹ́ṣẹ̀ ti èṣù ni, nítorí láti àtètèkọ́ṣe ni èṣù ti ń dẹ́ṣẹ̀. Nítorí èyí lé ọmọ Ọlọ́run ṣe farahàn kí ó lè pa iṣẹ́ èṣù run. That was the purpose of the 3 hours of darkness. Eléyìí jẹ́ èrèdí wákàtí 3 òkùnkùn. Revelation 22:14 and 15. Ìwé ìfihàn orí 22 ẹsẹ̀ 14 àti 15. Verse 14 says, blessed are they that do his commandments, that they may have right to the tree of life, and may enter into the gates into the city. Ẹsẹ̀ 14 wípé ìbùkún ni fún àwọn tí ń fọ aṣọ wọn, kí wọn kí ó lè ní àǹfààní láti wá síbi igi ìyè náà, àti kí wọn kí ó lè gba àwọn ẹnubodè wọ inú ìlú náà. Verse 15 says, for without are dogs and sorcerers, and warmongers, and murderers, and idolaters, and whosoever loveth and maketh a lie. Ẹsẹ̀ 15 nítorí ní òde ni àwọn ajágbé wà, àti àwọn oṣó, àti àwọn àgbèrè, àti àwọn apànìyàn, àti àwọn abọ̀rìṣà, àti olúkúlùkù ẹni tí ó fẹ́ràn èké tí ó sì ń hùwà èké. And lastly, 1 Thessalonians 4:16. Lákòótán, Tẹsalóníkà kínní orí 4 ẹsẹ̀ 16. For the Lord himself shall descend from heaven with a shout, with the voice of the archangel, and with the trump of God, and the dead in Christ shall rise first. Nítorí Olúwa tìkára rẹ̀ yóò sọ̀kalẹ̀ láti ọ̀run wá tí ohùn ti ariwo, pẹ̀lú ohùn olórí àwọn áńgẹ́lì, àti pẹ̀lú ìpè Ọlọ́run, àwọn òkú nínú Kristi ni yóò sì kọ́ jíǹde. Every reference we have read is referring to the whole message, and we can see how Jesus death shook the whole world, and at the same time made even saints to wake up, go through in the city of Jerusalem, and every other thing that happened, to the extent that the soldier watching Jesus was rarely concluded that this is the Son of God. Àwọn ẹsẹ̀ Bíbélì wọ̀nyí tí a ti kà ni ó ń tọ́ka sí iṣẹ́ ìránṣẹ́ yìí. A sì rí ohun tó ṣẹlẹ̀ nígbà tí Jésù kú ní wákàtí 3 òkùnkùn tó sì jíǹde. Nígbà tí Jésù kú, tí àwọn òkú tí wọ́n ti kú tí wọ́n sì jíǹde,
tí kálukú sì lọ sí ìlú ní Jerúsálẹ́mù tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní sọ nípa Ọlọ́run. Eléyìí wá mú kí àwọn ọmọ ogun pàápàá kí wọ́n gbàgbọ́ wípé Jésù ọmọ Ọlọ́run ni. So Jesus rose. Jesus died so that you can rise at last when you believe in him. Nítorí náà Jésù kú, ó sì jíǹde níkẹyìn, ó kú ká bá lè jíǹde níkẹyìn tá a bá gbàgbọ́ pẹ̀lú rẹ̀. I'm asking you a question now. Mo wá ń bi ọ́ ní ìbéèrè báyìí. As you are listening to me, Bí o ti ń tẹ́tí sí mi, what problems are you going through? wàhálà wo lò ń là kọjá? Hear what the Almighty God is saying to you now. Wá gbọ́ ohun tí Ọlọ́run Olódùmarè alágbára ń wí fún ọ báyìí. Jeremiah 17, Nínú ìwé Jeremáyà orí 17, verses 7 to 8. ẹsẹ̀ ìkeje àti ìkẹjọ. Verse 7 says, Blessed is the man that trusted in the Lord, and whose hope the Lord is. Ẹsẹ̀ ìkeje wípé ìbùkún ni fún ẹni tí ó gbẹ́kẹ̀lé Olúwa, tí ó sì fi Olúwa ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀. Verse 8 says, For he shall be as a tree planted by the waters, and that spreadeth out her roots by the river, and shall not see when heat cometh, but her leaf shall be green, and shall not be careful in the year of drought, neither shall cease from yielding fruit. Ẹsẹ̀ ìkẹjọ wípé yóò sì dàbí igi tí a gbìn lẹ́bàá omi, tí ó na gbòǹgbò rẹ̀ lẹ́bàá odò, tí kì yóò bẹ̀rù bí ooru bá dé, ṣùgbọ́n ewé rẹ̀ yóò tutù, kì yóò sì ní ìjáyà ní ọdún ọ̀dá, bẹ́ẹ̀ ni kì yóò dẹ́kun láti máa so èso. This is what God has for you. Ohun tọ́lọ́run ní fún ọ nìyí. That you are passing any problem now, oh, let your hope rest in God. Wípé òun la wàhálà tàbí ìṣòro kọjá báyìí, jẹ́ kí ìgbẹ́kẹ̀lé rẹ sinmi lé Ọlọ́run. Sometimes in life, before a major breakthrough, Lọ́pọ̀lọpọ̀ ìgbà nínú ayé, kí àlùyọ kó tó lè wá, there will be a major breakdown. wàhálà ìjákulẹ̀ sábà máa ń ṣáájú. Let's look at the life of Prophet Jeremiah in Jeremiah 15 verse 18. Kí a wo ìgbé ayé wòlíì Jeremáyà ní Jeremáyà orí 15 ẹsẹ̀ 22. Jeremiah 15:18 says, Why is my pain perpetual, and my wound incurable, which refuseth to be healed? Wilt thou be altogether unto me as a liar, and as waters that fail? Jeremáyà orí 15 ẹsẹ̀ 22 wípé, èéṣe tí ìrora mi pẹ́ títì, àti ọgbẹ́ mi jẹ́ aláìwòtán, tí ó kọ̀ láti jiná. Lóòótọ́, ìwọ sì dàbí kànga ẹ̀tàn fún mi, bí omi tí kò dúró. Remember that God had told Jeremiah in Jeremiah chapter 1 verse 19 that says that if he passes any through problem, he will deliver him. But now, because he was being passed through fire, now, see what he says. You can say that too. Ṣùgbọ́n rántí wípé Ọlọ́run ti bá Jeremáyà sọ̀rọ̀ ní Jeremáyà orí 1 ẹsẹ̀ 19 wípé nígbà tí ó bá la wàhálà kọjá, ó máa wà pẹ̀lú Jeremáyà. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ tó ń ti ẹnu Jeremáyà jáde nítorí àwọn ohun tó ń là kọjá. Ìwọ náà tó bá ń la irú nǹkan bẹ́ẹ̀ kọjá, ìwọ náà lè sọ irú nǹkan bẹ́ẹ̀ jáde. Yes, sometimes before a major testimony, there will be a season of tears. Bẹ́ẹ̀ni, kó tó di wípé lọ́pọ̀lọpọ̀ ìgbà, kó tó di wípé ẹ̀rí nísànsán máa ń wá, omijé máa ń sábà ṣáájú. And the Holy Ghost wants you to know, Ẹ̀mí mímọ́ sì fẹ́ kí o mọ̀, no matter what you are getting through right now, ohunkóhun yòówù kí o lè máa là kọjá báyìí, oh, there will be breakthrough in the name of Jesus. àlùyọ yóò wà ní orúkọ Jésù. I say there will be a breakthrough in the name of Mo Jesus. sọ wípé àlùyọ yóò wà ní orúkọ Jésù. In John 1:5, Nínú ìwé Jòhánù orí 1 ẹsẹ̀ 5. says, And the light shineth in darkness, and the darkness comprehended it not. Ó sọ wípé ìmọ́lẹ̀ náà sì mọ́lẹ̀ láàrin òkùnkùn, òkùnkùn kò sì borí rẹ̀. Listen to what God says in Psalm 78 verse 66. Gbọ́ ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ nínú ìwé orin Dáfídì orí 180 ẹsẹ̀ 4. And he smote his enemies in the hinder parts. He put them to perpetual reproach. God will smite your enemies at the back, that enemy will not rise again in the name of Jesus. Ó sọ wípé ó sì kọlu àwọn ọ̀tá rẹ̀ lẹ́yìn, ó sì sọ wọ́n di ẹ̀gàn títí láé. Mo sọ wípé títí ayé, mo sọ wípé Ọlọ́run yóò kọlu àwọn ọ̀tá rẹ̀ wọn ò sì ní dìde mọ́ lórúkọ Jésù. When we listen to
Genesis or look into Genesis chapter 1, verses 2 and 3, Tí a bá wo Genesis orí kìíní, ẹsẹ̀ ìkejì àti ìkẹta, what we discover in that was that the darkness filled the face of the earth. ohun tí a ṣàkíyèsí ni wípé òkùnkùn ó bo gbogbo ayé. The darkness provoked light from God. Òkùnkùn yìí ló wá mú kí ìmọ́lẹ̀ bínú wá láti ọ̀dọ̀ Ọlọ́run. Don't be afraid of darkness. Má ṣe bẹ̀rù òkùnkùn. When I'm talking about darkness, I'm talking about unsure future. Tí mo bá sọ̀rọ̀ nípa òkùnkùn, mo ń sọ̀rọ̀ nípa ọjọ́ iwájú tó lóye rẹ̀ tàbí ọjọ́ iwájú tí ò dájú. That is the darkness for everybody. Eléyìí jẹ́ òkùnkùn fún gbogbo ènìyàn. That is confronting everybody. Tí ó ń dojúkọ gbogbo ènìyàn. Do you know Ǹjẹ́ o jẹ́ mọ̀ wípé that God uses darkness to recreate and also rewrite your story and destiny? wípé Ọlọ́run máa ń lo òkùnkùn láti tún dá tàbí láti tún kọ ìtàn ayé rẹ tàbí àyànmọ́ rẹ. Hear what God says in Isaiah 59 verse 19. Wá gbọ́ ohun tí Ọlọ́run sọ nínú ìwé Àìsáyà orí kọkàndínní ọgọ́fà ẹsẹ̀ ìkọkàndínní God ogún. says, so shall they fear the name of the Lord from the west, and his glory from the rising of the sun. When the enemy shall come up or come in like a flood, the Spirit of the Lord shall lift up his standard against him. Ó sọ wípé wọn ó sì bẹ̀rù orúkọ Olúwa láti ìwọ̀ oòrùn wá àti ògo rẹ̀ láti ìlà oòrùn wá. Nígbà tí ọ̀tá yóò dé bí kíkún omi, ẹ̀mí Olúwa yóò gbé ọ̀págun sókè sí i. When you fear God, Nígbà tó bá bẹ̀rù when you Ọlọ́run stand by God, tó dúró ti Ọlọ́run, when darkness covers you, nígbà tí òkùnkùn bá bù ọ́ mọ́lẹ̀, God is saying is going to lift up his standard against your enemy. Ọlọ́run sọ wípé òun yóò gbé ọ̀págun sókè sí àwọn ọ̀tá rẹ̀. Darkness counters challenges, Òkùnkùn ni ó máa ń mú àwọn ìpèníjà wá, difficulties, àwọn wàhálà, problems, ìṣòro, pain, ìrora, hurt, ọgbẹ́, tears, omijé and battles of life in general. àti ogun ayé lápapọ̀. When what you expect to come to you, and you have been serving God, yet it becomes difficult and difficult and difficult. That is darkness. But God has a way for you. Bóyá o ń sin Ọlọ́run, ó sì wá ń lé sí, ó dàbí ẹni pé ohun gbogbo ń lé sí, eléyìí jẹ́ òkùnkùn. But God will rise against those things. Ṣùgbọ́n Ọlọ́run yóò dìde lòdì sí àwọn nǹkan báwọn ni. God brings darkness so that the devil will not know the next agenda God has for you. Ọlọ́run máa ń mú òkùnkùn wá kí Sátánì má bàa lè mọ ìgbésẹ̀ tó kàn tọ́lọ́run ní fún ọ. God hid the plan concerning Jesus from the devil. Ọlọ́run fi ìpinnu tó ní fún Jésù, ó fi pamọ́ fún Sátánì. In 1 Corinthians chapter 2 verse 9. Ní Kọ́ríńtì kìíní orí kejì ẹsẹ̀ ìkẹsàn-án. But as it is written, I have not seen, nor ear heard, neither have entered into the heart of man the things which God hath prepared for them that love him. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí a ti kọ pé ohun tí ojú kò rí àti tí etí kò gbọ́ tí kò sì tí ì wọ ọkàn ènìyàn lọ, ohun ọ̀nì tí Ọlọ́run ti pèsè sílẹ̀ fún àwọn tí ó fẹ́. God loves you. Ọlọ́run fẹ́ràn rẹ. Expect something good from God. Máa retí ohun tó dára láti That ọ̀dọ̀ Ọlọ́run. darkness has just hidden what God has for you. Sátánì òkùnkùn yìí ó kàn ṣe ìdílọ́wọ́ ohun tọ́lọ́run ní fún ọ ni. God will blindfold your haters concerning your salvation in Jesus' name. Àwọn tó kórìíra rẹ, Ọlọ́run yóò bù fọ́jú lù wọ́n nípa ti ìgbàlà rẹ lórúkọ Jésù. Something happened in Matthew 27 verse 45. Ohun kan ṣẹlẹ̀ nínú ìwé Matthew orí kẹtàdínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkarùndínláàádọ́ta. It says, now from the 6th hour, there was darkness over all the land unto the 9th hour. Ó sọ wípé láti wákàtí kẹfà ní òkùnkùn ṣúbọ gbogbo ilẹ̀ títí ó fi di wákàtí kẹsàn-án. Why? Kí ni èrèdí rẹ̀? God was hiding from the devil what he wants to do about or what he wanted to do about Jesus. Torí pé Ọlọ́run fi pamọ́ fún Sátánì ohun tó fẹ́ ṣe nípa Jésù Kristi. From 12 to 3 p.m. Láti agogo 12 sí agogo 3 ọ̀sán. Darkness covered the whole earth. Ní òkùnkùn fi bo gbogbo ayé. These are the 3 hours that shook the earth. Eléyìí jẹ́ wákàtí 3
tó mi ayé jìjì. And we discovered during these 3 years, certain things happened. A sì ṣàkíyèsí wípé níbi wákàtí mẹ́ta yìí àwọn kọ̀ọ̀kan ṣẹlẹ̀. In that Matthew 27 verses 50 to 53. Ní Matthew orí kẹtàdínlọ́gbọ̀n ẹsẹ̀ 50 sí ẹsẹ̀ 53. In verse 50 say, Jesus, when he had cried again with a loud voice, yielded up the ghost, he died. Ẹsẹ̀ 50 wípé Jésù sì tún kígbe lí òun rárá, ó sì jọ̀wọ́ ẹ̀mí rẹ̀ lọ́wọ́. Why did he die? Èṣe tó fi kú. He died, he had completed the work of salvation and he had done everything God wanted him to do. He was in salvation and said, bye-bye. Ó kú torí wípé ohun gbogbo tọ́lọ́run fẹ́ kó ṣe, ó ti ṣe parí, ó sì ń wo ìgbàlà níwájú, ó sì sọ wípé ó dìgbà kan náà. Verse 51 says, and behold, the veil of the temple was rent in twain from the top to the bottom, and the earth did quake. Oh, and the rocks rent. Ẹsẹ̀ 51 sì wó, aṣọ ìkélé tẹ́ḿpìlì sì ya sí méjì láti òkè dé ìsàlẹ̀, ilẹ̀ sì mì tìtì, àwọn àpáta sì sán. We discovered that there's always a veil. A ṣàkíyèsí wípé aṣọ ìkélé máa ń sábà wà. Only the high priest can enter into the veil. Àwọn olórí àlùfáà nìkan ni ó lè wọ inú aṣọ ìkélé yìí láti wo ohun tó wà There lẹ́yìn. was earthquake. Ìṣẹ̀lẹ̀ wà. Oh, and what is the other thing? There was a sort of storm, rally breaking the earth that made even the dead to rise. Ilẹ̀ sì mì tìtì tó mú kí ilẹ̀ kó lanu, kí àwọn òkú kó jíǹde. Today we have opportunity to enter into the Holy of Holies. Lónìí, a ní àǹfààní láti wọ ibi mímọ́ jùlọ. Even to ask anything we want from Jesus. Àti láti béèrè ohunkóhun tá a bá fẹ́ lọ́wọ́ Jésù. And verse 52 says, and the graves were opened, and many bodies of the saints which slept arose. Ẹsẹ̀ 52, àwọn isà òkú sì ṣí sílẹ̀. Ọ̀pọ̀ òkú àwọn ènìyàn mímọ́ tí ó ti sùn sì jíǹde. There was earthquake. Ìṣẹ̀lẹ̀ wà. Immediately Jesus cried and gave up the ghost. There was an earthquake. Ní kété tí Jésù kígbe tó sì jọ̀wọ́ ẹ̀mí rẹ̀ lọ́wọ́, ilẹ̀ mì tìtì. Oh, the earthquake blown off the graves. Ilẹ̀ tó mì tìtì yìí ni ó ṣí àwọn isà òkú sílẹ̀. Oh, those who died in Christ, they rose. Àwọn tí wọ́n sùn nínú Kristi, wọ́n jí dìde. Confirming that the death of Jesus on the cross brings life to as many as will believe him in the future. Tó ń fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ikú Jésù ni ó mú ìyè wá fún iyejú àwọn tí wọ́n bá gbà á gbọ́ ní ọjọ́ iwájú. God hid his plan of salvation Ọlọ́run fi ètò ìgbàlà rẹ̀ ó fi pamọ́ from the devil. fún Sátánì. Do you know? Ǹjẹ́ o jẹ́ mọ̀ wípé It was that darkness that brought salvation and blindfolded the kingdom of darkness. òkùnkùn yìí òun ló mú ìgbàlà wá tó sì fọ́ ojú ìjọba ọ̀run àpáàdì. So we can see that the death of Jesus on the cross was a triumphant entry for you and me to enter heaven at last. Nítorí náà wá lè rí ìmọ̀ dájú wípé ikú Jésù Kristi ó jẹ́ ìrìn àjò ìṣẹ́gun fún ìwọ àti èmi láti wọ ọ̀run lọ ní ìkẹyìn. The darkness paved the way for a new and living way. Òkùnkùn yìí ni ó fi àyè sílẹ̀ fún ìgbé ayé ọ̀tun. I want everywhere you are and you are listening to me, you are hearing me, I want your 2 hands upward. You want to pray. Níbikíbi tó bá wá wà, yálà ò ń tẹ́tí sí mi ni tàbí ò ń wò mí, mo fẹ́ kí o ka ọwọ́ rẹ méjèèjì sókè, a fẹ́ gba àdúrà. And you will pray this prayer 3 times. Ó sì gba àdúrà yìí ní ìgbà 3. Almighty God. Ọlọ́run alágbára. Almighty God. Ọlọ́run alágbára. Hide my secret Fi àṣírí mi pamọ́ from my haters fún àwọn tó and from kórìíra my mi enemies. àti fún àwọn ọ̀tá mi In Jesus' ní name. orúkọ Jésù. Almighty God. Ọlọ́run alágbára. Hide my secret from my haters Fi and enemies in Jesus' name. Fi àṣírí mi pamọ́ fún àwọn tó kórìíra mi àti àwọn ọ̀tá mi lórúkọ Jésù. Almighty God. Ọlọ́run alágbára. Oh, hide my secret from my haters and enemies in Jesus' Fi name. àṣírí mi pamọ́ fún àwọn tó kórìíra mi àti àwọn ọ̀tá mi ní orúkọ I'm Jésù. saying to you, oh, your enemies will not overcome you in the name of Jesus. Ó wí fún ọ wípé àwọn ọ̀tá rẹ wọn kì yóò lè borí rẹ ní orúkọ Jésù. My pastors and brothers,
olùṣọ́ àgùntàn mi àti arákùnrin mi, and sisters, arábìnrin mi, your promotion, ìtẹ̀síwájú rẹ, ìgbéga rẹ, good things of life àwọn ohun rere for you fún ọ and your children àti àwọn ọmọ rẹ is not negotiable. ní a kò lè dúnàádúrà rẹ̀. It's not negotiable. Ní a kò lè dúnàádúrà Why? rẹ̀. Because Jesus has brought peace, Kí ni èrèdí rẹ̀? Torí pé Jésù ti mú àlàáfíà wá. salvation, Ó ti mú ìgbàlà wá. joy, Ó ti mú ayọ̀ wá. healing, Ó ti mú ìlera wá. power, Ó ti mú agbára good wá. testimony, Ẹ̀rí rere ó ti mú wá. even for you Àní fún ọ and for me. àti èmi náà. It shall be so in the name of Jesus. Bẹ́ẹ̀ náà ni yóò rí ní orúkọ In Jésù. Jeremiah chapter 17 verse 14. Nínú ìwé Jeremáyà orí kẹtàdínlógún ẹsẹ̀ ìkẹrìnlá. Jeremiah 17:14. Jeremáyà orí kẹtàdínlógún ẹsẹ̀ ìkẹrìnlá. Heal me, O Lord, I shall be healed. Save me, I shall be saved, for thou art my praise. Wò mí sàn Olúwa, èmi ó sì sàn. Gbà mí là, èmi ó sì là. Nítorí ìwọ ni ìyìn mi. If you have not been converted, please use this verse of the scripture to pray, and God will bless you. Tó o bá tí ì di ẹni ìgbàlà, jọ̀wọ́ lo ẹsẹ̀ Bíbélì yìí láti gba àdúrà. Ọlọ́run yóò sì bùkún In fún ọ. Isaiah 64 verse 4. Àìsáyà orí kẹrìnléní ọgọ́ta ẹsẹ̀ ìkẹrin. For since the beginning of the world, men have not heard, nor perceived by the ear, neither have the eye seen, O God, beside thee, what he hath prepared for him that waited for him. Nítorí láti ìpilẹ̀ṣẹ̀ ayé wa, a kò tí ì gbọ́. Bẹ́ẹ̀ ni etí kò tí ì gbọ́. Bẹ́ẹ̀ ni ojú kò tí ì rí Ọlọ́run kan lẹ́yìn rẹ̀ tí ó ti pèsè fún ẹni tí ó dúró dè é. My brother, my sister, Arákùnrin àti God arábìnrin mi. is preparing something tangible for you in heaven. Ọlọ́run ń pèsè ohun kan tó ṣe iyebíye fún ọ ní ọ̀run. No ear has heard it. Kò sí etí tó tí ì gbọ́. No power has been able to know it. Kò sí agbára tó tí ì mọ̀. Hence, Jesus has been praying for you on the right hand of God from time to time. Nítorí náà, Jésù ń gba àdúrà fún ọ lọ́wọ́ tún Olódùmarè láti ìgbà dé ìgbà. Pray this prayer again. Gba àdúrà yìí bákan náà. You dark cloud, Ìwọ òkùnkùn. covering my salvation and elevation, Ìwọ àwọsánmọ̀ òkùnkùn tó ń bo ìgbéga àti ìgbàlà mi. hiding my prosperity, Tí ó ń bo ìṣerere mi. not allow me to get married, Tí kò fàyè gbà mí láti lọ́kọ tàbí láya. or having the fruit of the womb, Tí kò jẹ́ kí n ní èso inú. preventing me from getting better job. Tó ń dí mi lọ́wọ́ láti rí iṣẹ́ tó dára. In the mighty name of Jesus, Ní orúkọ ńlá Jésù. catch fire. Bíná sọnù. Catch fire. Bíná. What am I saying? Kí lohun tí mò ń sọ? Jesus' death on the cross and resurrection Ikú Jésù lórí igi àti àjíǹde rẹ̀ brought salvation. ni ó mú ìgbàlà wá. Brought salvation. Ó mú ìgbàlà wá. Let me ask you, Jẹ́ kí n wá bi ọ́ léèrè. have you been saved? Wá ti di ẹni ìgbàlà bí? If you have not been saved, you have lost a lot of things. Tó o bá tí ì di ẹni ìgbàlà, ó ti pàdánù ohun púpọ̀. You are offending God every day because you allowed His Son to suffer on the cross. Ó ṣe ló ń bí Ọlọ́run nínú lójoojúmọ́ torí pé ó fàyè gba ọmọ rẹ̀ láti mú kí ìjìyà rẹ̀ já sásán. My viewers and hearers, Olùgbọ́ mi àti olùwò mi. do you know Ǹjẹ́ o jẹ́ mọ̀ wípé that sin gives a bad identity? ẹ̀ṣẹ̀ ni ó máa ń fúnni ní ìdánimọ̀ búburú? Oh, a bad identity. Ìdánimọ̀ búburú. Genesis 4:15. Genesis orí kẹrin ẹsẹ̀ ìkarùndínlógún. Genesis 4:15. Genesis orí kẹrin ẹsẹ̀ And the Lord ìkarùndínlógún. said unto him, Therefore, whosoever slept Cain, vengeance shall be taken on him sevenfold. And the Lord set a mark upon Cain, lest any finding him should kill him. Olúwa sì wí fún un pé nítorí náà ẹnikẹ́ni tí ó bá pa Káínì a ó gbẹ̀san lára rẹ̀ lẹ́rìn méje. Olúwa sì sàmì sí Káínì nítorí ẹni tí ó bá rí i kí ó má bàa pa. Cain killed his brother Abel, Káínì pa arákùnrin rẹ̀ Ábẹ́lì. and the blood of Jesus was reporting him to God. Ẹ̀jẹ̀ Ábẹ́lì sì ń fi sùn fún Ọlọ́run. And God asked him, Ọlọ́run wá bi í Where léèrè. is your brother Abel? Níbo ni arákùnrin rẹ̀ Ábẹ́lì And gbé Cain wà? was saying, Did you choose me even to continue to take care of him? Káínì wá sọ wípé èmi á ń ṣe olùṣọ́ arákùnrin mi bí. Okay. God was looking at him, Ó dà Ọlọ́run wá ń wò ó. but Cain did not want to die. Ṣùgbọ́n Káínì ò fẹ́ kú. He believed that just as he has killed Abel, somebody will kill him. Ó gbàgbọ́ wípé
bí òun ti pa Ábẹ́lì ẹnìkan náà yóò pa òun. But God put a mark on him. Ṣùgbọ́n Ọlọ́run wá fi àmì sí i lára. That mark that nobody should kill him. Àmì wípé kí ẹnikẹ́ni má bàa pa. Nobody knows the type of mark placed on Cain. Kò sẹ́nikẹ́ni tó mọ irú àmì tá a gbélé Káínì. But scholars and the Bible said the Ṣùgbọ́n mark didn't allow anybody to kill Cain. ṣùgbọ́n àwọn òǹkọ̀tàn Bíbélì sọ wípé àmì yìí kò fàyè gba ẹnikẹ́ni láti pa Káínì. Thus allow him to receive a full dose of the penalty of sin. Ọlọ́run wá fàyè gbà láti jìyà ẹ̀ṣẹ̀ tó dá lẹ́kùnrẹ́rẹ́. If you are a sinner, there is a mark on you. Tó bá jẹ́ ẹlẹ́ṣẹ̀, àmì kan wà lára rẹ. Hey, a mark that can defraud you of any blessings of God. Àmì tó lè fi dùn ọ́ ìbùkún Ọlọ́run. A mark that will separate you from any goodness. Àmì tó lè yà ọ́ nípa kúrò lọ́dọ̀ ohun rere. Deuteronomy 32 verse 35. Deuteronomy orí kejìléníọgbọ̀n ẹsẹ̀ ìkarùndínlógójì. Deuteronomy 32 verse 35. Deuteronomy orí kejìléníọgbọ̀n ẹsẹ̀ ìkarùndínlógójì. God says, to me belongeth vengeance and recompense. Their foot shall slide in due time. Can you say? For the day of the calamity is at hand, and the things that shall come upon them make haste. Ọlọ́run wípé tèmi ní tí èmi ní ìgbẹ̀san àti ẹ̀san ní àkókò tí àwọn ẹ̀ṣẹ̀ wọn yóò yọ nítorí tí ọjọ́ ìdààmú wọn súnmọ́ tòsí ohun tí ó sì ń bọ̀ wá bá wọn ń yára wá. Please go and read this Deuteronomy 32:25 when you get home. Jọ̀wọ́ ka Deuteronomy orí kejìléníọgbọ̀n yìí ẹsẹ̀ ìkarùndínlógójì. See the reward of sin and the mark of sin. Kí o sì wá wo èrè àti àmì ẹ̀ṣẹ̀. In Romans chapter 6, Róòmù orí kẹfà verse 16, ẹsẹ̀ the ìkẹrìndínlógún. Bible says something there. Bíbélì sọ ohun kan níbẹ̀. Know ye not that to whom ye yield yourself, whether to the devil or God, servants to obey, his servants ye are to whom ye obey, whether of sin unto death, or of obedience unto righteousness. Ẹ̀yin kò mọ̀ pé ẹni tí ẹ̀yin bá jọ̀wọ́ ara yín lọ́wọ́ fún bí ẹrú láti máa gbọ́ tirẹ̀, ẹrú ẹni tí ẹ̀yin bá gbọ́ tirẹ̀ lé ẹ̀yin ṣe, ìbá ṣe ti ẹ̀ṣẹ̀ sínú ikú tàbí ti ìgbọ́ràn sí òdodo. You are a sinner, you are a slave to the devil. Tó bá jẹ́ ẹlẹ́ṣẹ̀, ẹrú Sátánì ni You ọ́. are a candidate of the devil. Ọmọ Sátánì ni ọ́. But when you are saved, Ṣùgbọ́n nígbà tó bá di ẹni ìgbàlà, you are a candidate of God and a candidate of heaven. ó jẹ́ ọmọ Ọlọ́run, ó sì jẹ́ ọmọ ìjọba ọ̀run. Verse 23 says of that Romans chapter 6, Ní Róòmù orí kẹfà yìí ẹsẹ̀ ìkẹtàléníogún wípé says, for the wages of sin is death, but the gift of God is eternal life through Jesus Christ our Lord. ó sọ wípé nítorí ikú lí èrè ẹ̀ṣẹ̀ ṣùgbọ́n ẹ̀bùn ọ̀fẹ́ Ọlọ́run ni ìyè tí kò ní pẹ̀kun nínú Kristi Jésù Olúwa wa. I'm asking you again. Mo ń bi ọ́ léèrè Have you lẹ́ẹ̀kan sí. accepted Jesus as Lord and Savior? Wà á ti gba Jésù bí Olúwa àti Olùgbàlà rẹ. Please do so today. Tomorrow may be too late. If you die, you go to hell. Jọ̀wọ́ ṣe bẹ́ẹ̀ lónìí, ọ̀la lè pẹ́ jù torí tó bá kú ó lọ sọ̀rọ̀ àpáàdì. Cain's sin gave him a bad identity, Ẹ̀ṣẹ̀ Káínì fún ní ìdánimọ̀ búburú even in the whole earth. ní gbogbo àgbáyé. Sin puts, the mark of devil's ownership on every sinner. Ẹ̀ṣẹ̀ ni ó máa ń fi àmì Sátánì wípé èmi ni mo ní sí ara gbogbo When you ẹlẹ́ṣẹ̀. begin to sin, the devil will say, I am your owner. Nígbà tó bá bẹ̀rẹ̀ sí ní dá ẹ̀ṣẹ̀, Sátánì yóò máa sọ wípé òun lòun ni ọ́. Revelation 22 verse 15. Ìwé ìfihàn orí kejìléníogún ẹsẹ̀ ìkarùndínlógún. For without are dogs and sorcerers, and warmongers, and murderers, and idolaters, and whosoever loveth and maketh a lie. Nítorí ní òde ni àwọn ajágbé wà, àti àwọn oṣó, àti àwọn àgbèrè, àti àwọn apànìyàn, àti àwọn abọ̀rìṣà, àti olúkúlùkù ẹni tí ó fẹ́ràn èké tí ó sì hùwà èké. You can see that when you are a sinner, Ó lè the ownership of your life belongs to the devil. ó lè ṣàkíyèsí wípé nígbà tó bá jẹ́ ẹlẹ́ṣẹ̀, ayé rẹ ó jẹ́ ti Sátánì. In God's sight, a sinner has an identity of a stray dog. Lójú Ọlọ́run, ẹlẹ́ṣẹ̀ ó ní ìdánimọ̀ wípé ajá tó ti sọnù ni. Stray dogs are dirty. Àwọn ajá tó sọnù wọ́n máa ń dọ̀tí. They are promiscuous Àwọn ajá tó sọnù wọn ò kì í níláárí. and aggressive.
wọ́n sì máa ń gbóná. People don't regard this type of animal. Àwọn ènìyàn wọn kì í bọlá fún irú ẹranko bẹ́ẹ̀. So with the fact that sin destroyed the image of a person created by God. Nítorí náà, a lè ṣàkíyèsí wípé ẹ̀ṣẹ̀ ni ó bà àwòrán Ọlọ́run jẹ́ nínú ènìyàn. That person is described as a stray dog. Tí a fi wá fi irú ènìyàn bẹ́ẹ̀ pé ajá tó sọnù. So we can see that sin deforms and gives a bad identity. Nítorí náà, a ṣàkíyèsí wípé ẹ̀ṣẹ̀ ó máa ń bàjẹ́ ni, ó máa ń ba nǹkan jẹ́, tó sì máa ń fún ènìyàn ní ìdánimọ̀ búburú. Are you caught in the web of sin? Ó wá wà nínú agbé ẹ̀wù ẹ̀ṣẹ̀ wọ̀ bí? I have a good news for you. Mo wá ní ìròyìn ayọ̀ kan fún ọ. Jesus can remove your sin. Jésù lè mú ẹ̀ṣẹ̀ rẹ kúrò. Confess your sins. Ó lè jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ. Repent in serious prayers. Kí o sì ronúpìwàdà nínú àdúrà tọkàntọkàn. Pray for power. Gbàdúrà fún agbára. To run from sin. Láti sá fún ẹ̀ṣẹ̀. Believing that Jesus will forgive you. Kí o sì gbàgbọ́ wípé Jésù yóò dáríjì ọ́. Knowing fully well that, the wages of sin is death. Mọ̀ dájú wípé ikú ni èrè ẹ̀ṣẹ̀. In 2 Corinthians 5. Kọ́ríńtì kejì orí 5. Verses 17 to 18. Ẹsẹ̀ ìkẹtàdínlógún sí ìkejìdínlógún. Therefore, if anyone be in Christ, can you hear that? He is a new creature. All things are passed away. Behold, all things are become new. Nítorí náà, bí ẹnikẹ́ni bá wà nínú Kristi, ó di ẹ̀dá tuntun, ṣé o lè gbọ́? Ohun àtijọ́ ti kọjá lọ, kíyèsí, wọ́n sì di titun. And all things are of God, who have reconciled us to himself by Jesus Christ, and have given to us the ministry of reconciliation. Ohun gbogbo sì ti ọ̀dọ̀ Ọlọ́run wá, ẹni tí ó sì ti pèsè, ẹni tí ó sì ti ipasẹ̀ Jésù Kristi bá wa làjà sọ́dọ̀ ara rẹ̀, tí ó sì ti fi iṣẹ́ ìránṣẹ́ ìlàjà fún wa. Jesus says it is finished. Jésù wí pé ó parí. He was reporting to the Father. Ó jábọ̀ fún Baba. Before the death. Ní ojú ikú. It is finished. Ó parí. The work of salvation is finished. Iṣẹ́ ìgbàlá ti parí. What you have sent me to do is finished. Ohun tó rán mi láti wá ṣe ó ti parí. Will you allow the suffering of Jesus to be in vain for your life? Ǹjẹ́ ó fààyè gba ìyà Jésù lórí ayé rẹ̀ kó já sásán bí? I ask you again, have you been saved? Lẹ́yìn tí ó ti di ẹni ìgbàlà. Don't return to your sins because backsliding is deadly. Má ṣe padà sínú ẹ̀ṣẹ̀ rẹ torí wípé ìpẹ̀yìndà ó léwu. 2 Peter chapter 2 verse 22 says. Pétérù kejì orí kejì ẹsẹ̀ ìkejìléníogún wípé. But it is happening unto them according to the true proverb. The dog is turned to his own vomit again, and the sow that was washed were wallowing in the mire. Don't let your life be like that. Òwe òtítọ́ ni. Ṣẹ́ sí wọn lára, ajá tún padà sí èébì ara rẹ̀, àti ẹlẹ́dẹ̀ tí a ti wẹ̀ mọ́ sínú àfọ̀ nínú ẹrẹ̀. Sin will deform your new life, your new identity. Ẹ̀ṣẹ̀ yóò bà ìdánimọ̀ ọ̀tun rẹ jẹ́. Pleasure of sin cannot be compared to the joy of salvation. Adùn ẹ̀ṣẹ̀ ni a kò lè fi wé ayọ̀ ìgbàlà. And to the glory of heaven. Àti ògo ọ̀run. Jeremiah 18. Jeremiah orí kejìdínlógún. Jeremiah 18. Jeremiah orí kejìdínlógún. Verses 7 to 10. Ẹsẹ̀ ìkeje sí ìkẹwàá. At what instant I shall speak concerning a nation and concerning a kingdom, to pluck up, to pull down, to destroy it. Lójú kan náà tí èmi sọ̀rọ̀ sí orílẹ̀-èdè kan àti sí ìjọba kan láti fà á tu àti láti fà á lulẹ̀ àti láti parun. Verse, if that nation against whom I have pronounced turn from their evil, I will repent of the evil that I thought to do unto them. Bí orílẹ̀-èdè náà tí mo ti sọ ọ̀rọ̀ sí bá yí padà kúrò nínú ìwà búburú rẹ̀, èmi ó sì yí ọkàn mi padà ní ti ibi tí èmi ti rò láti ṣe sí wọn. At what instant I shall speak concerning a nation and concerning a kingdom, to build and to plant it. Àti lójú kan náà
tí èmi sọ̀rọ̀ sí orílẹ̀-èdè kan àti sí ìjọba kan láti tẹ̀ ẹ́ dó àti láti gbìn. If it do evil in my sight, that it obey not my voice, then I will repent of the good wherewith I said I will benefit them. Bí ó bá sì ṣe ibi níwájú mi, tí kò sì gba ohùn mi gbọ́, nígbà náà ni èmi ó yí ọkàn mi padà ní ti rere, èyí tí mo wí pé èmi ó ṣe fún wọn. So therefore turn back to God. Nítorí náà, padà sí ọ̀dọ̀ Ọlọ́run. Destroy not the glory of God in your life. Má ṣe bà ògo Ọlọ́run jẹ́ nínú ayé rẹ. Because God has a new heaven big agenda. Nítorí pé Ọlọ́run ní ìgbésẹ̀ tó kàn, èyí ni ìjọba ọ̀run, ìgbésẹ̀ ńlá tó kàn. That we are expecting now. Ní èyí tí à ń retí báyìí. Before Thessalonians 4:16. Ní Tẹsalóníkà kìíní orí kẹrin ẹsẹ̀ ìkẹrìndínlógún. For the Lord himself shall descend from heaven with a shout, with the voice of the archangel, and with the trump of God, and the dead in Christ shall rise forth. Nítorí Olúwa tìkára rẹ̀ yóò sọ̀kalẹ̀ láti ọ̀run wá ti ohùn ti ariwo, pẹ̀lú ohùn olórí àwọn áńgẹ́lì àti pẹ̀lú ìpè Ọlọ́run, àwọn òkú nínú Kristi ni yóò sì kọ́ jíǹde. The rapture is an event that forms part of the Lord's second coming. Ìgbàsókè jẹ́ ìkan lára àwọn ìṣẹ̀lẹ̀ tí yóò jẹ́ ìkan lára àwọn ìṣẹ̀lẹ̀ tí ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì. In which the bride of Christ, which is his church, will be caught up to meet him in the air. Nínú èyí tí àwọn aya léyìí tó jẹ́ ìjọ tí a ó gbà wọ́n sókè láti bá a pàdé ní àwọsánmọ̀. And be transformed into heaven. Tí a ó sì mú wọn lọ sí ọ̀run. Only those that are saved and are ready for the Lord coming will partake in the event. Àwọn tó bá di ẹni ìgbàlà tí wọ́n sì ṣetán fún ìpadàbọ̀ Olúwa, àwọn nìkan ni yóò di alábàápín nínú ètò yìí. You can go and read 1 Thessalonians 4:13-18. O lè lọ ka Tẹsalóníkà kìíní orí kẹrin ẹsẹ̀ ìkẹtàlá sí ìkejìdínlógún wàá rí níbẹ̀. The Bible gives us some signs that will make us to know the time that is at hand. Bíbélì fún wa ní àwọn àmì kan tí ó jẹ́ ká mọ̀ wípé àkókò náà ó ti súnmọ́ etílé. The signs include suffering. Ìkan lára àwọn àmì náà ni ìjìyà, War, ogun, destruction, ìparun, an unprecedented scale of suffering. Àti àwọn onírúurú àwọn ìjìyà àti àwọn wàhálà. And this is what we will get in Matthew 24:6-8. We are not going to read it. Eléyìí la ó sì ní nínú ìwé Mátíù orí kẹrìnléní ogún ẹsẹ̀ ìkẹfà sí ìkẹjọ a ò ní kà á. And more of it is as more moral decadence and high level of corruption. Àti bákan náà ni ìbàjẹ́ àti ìwà ìbàjẹ́ lọ́nà tó kọjá òye ènìyàn. And the Bible says in the last days, perilous days shall come. Bíbélì sì sọ wípé ní ìgbà ìkẹyìn, ìgbà ewu yóò dé. Then why is rapture important? Kí sì wá ní èrèdí tí ìgbàsókè fi ṣe pàtàkì? It reveals those who really belong to Jesus Christ. Ó máa ń fi hàn àwọn tí wọ́n jẹ́ ti Kristi ní tòótọ́. An event in which the wheat will be separated from the tares. Àti ìṣẹ̀lẹ̀ nínú èyí tí a ó ya èpò kúrò lára àlìkámà. What is the advantage of rapture? Kí sì wá ní àǹfààní ìgbàsókè? The advantage of rapture is that those that are rapturable will not take part in the great tribulation. Àǹfààní rẹ̀ ni wípé àwọn tí ó bá di ẹni ìgbàsókè wọn ò ní ìpín nínú ìpọ́njú ńlá. And of course, there is an illustration of what Jesus will do. Àti wípé àpẹẹrẹ ohun tí Jésù yóò ṣe. In Ephesians 5:27. Nínú ìwé Éfésù orí karùn-ún. Ephesians 5:27. Éfésù orí karùn-ún ẹsẹ̀ ìkẹtàdínlọ́gbọ̀n. Ephesians 5:27 says that he might present it to himself a glorious church, not having spot or wrinkle or anything, any such thing, but that it should be holy and without blemish. Éfésù orí karùn-ún ẹsẹ̀ ìkẹtàdínlọ́gbọ̀n wípé kí òun kí ó lè mú wá sọ́dọ̀ ara rẹ̀ bí ìjọ tí ó lé ògo, lé àlé àbàwọ́n tàbí àléébù kan tàbí irú nǹkan báwọn nì, ṣùgbọ́n kí ó lè jẹ́ mímọ́ àti aláìní àbùkù.
This is the expectation of God. Eléyìí jẹ́ ìtọ́lọ́run And retí. this is what the type of life God wants us to lead, even to be rapturable. Irú ìgbé ayé tọ́lọ́run sì fẹ́ ká gbé nìyí kí a bá lè di ẹni ìgbàsókè. Jesus is coming for the church Jésù padà bọ̀ fún ìjọ. that is holy without blemish. Ìjọ tó jẹ́ mímọ́ láì ní àbàwọ́n. Let me ask you, Jẹ́ kí n wá bi ọ́ léèrè. will you be rapturable Ǹjẹ́ ó bá ìgbàsókè lọ or not? tàbí bẹ́ẹ̀ kọ́? What do you think will prevent you? Kí lo rò wípé yóò di ọ lọ́wọ́? That mark of sin in your life? Àmì ẹ̀ṣẹ̀ nì nínú ayé rẹ bí? Repent now before destruction comes. Ronúpìwàdà báyìí kí ìparun tó dé. Finally, in Isaiah 1:18-19, Lákòótán, ìwé Àìsáyà orí kìíní ẹsẹ̀ ìkejìdínlógún àti ìkọkàndínlógún. verse 18 says, Come now, let us reason together. Saith the Lord, though your sins be as scarlet, they shall be as white as snow. Though they be red like crimson, they shall be as wool. Ẹsẹ̀ ìkejìdínlógún Olúwa wípé wá nísinsìnyí kí ẹ sì jẹ́ kí a sọ àsọyépọ̀ bí ẹ̀ṣẹ̀ yín bá rí bí òdòdó wọn ó fún bí òjò dídì bí wọ́n bá pọ́n bí àlárè wọn ó dàbí irun àgùntàn. God is talking to you and saying, if ye be willing, it doesn't force you. If ye be willing and obedient, ye shall eat the good of the land. Ọlọ́run wa ń bá wọn sọ̀rọ̀ pé bí ẹ̀yin bá fẹ́ kò fipá mú ọ bí ẹ̀yin bá fẹ́ tí ẹ sì gbọ́ràn ẹ̀yin ó jẹ ire ilẹ̀ My náà. brothers and sisters, Arákùnrin àti arábìnrin mi, you have seen the suffering of Jesus. a ti rí ìjìyà Jésù. You have seen Cain and what happened to him. Mo ti rí Káínì àti ohun tó And ṣẹlẹ̀ you have sí. seen that Jesus has gone to prepare a place for you and me. Mo sì rí wípé Ọlọ́run ti lọ láti lọ pèsè àyè sílẹ̀ fún ìwà Will you àti get to heaven? Ǹjẹ́ ó di ọ̀run? What is your condition now? Kí wá ní ìpòǹgbẹ rẹ Are báyìí? you cold Ó wá or tútù hot bí for Jesus? tàbí o gbóná fún Jésù? Let us pray. Jẹ́ kí a lọ gba àdúrà. Let us pray. Ẹ jẹ́ kí a lọ gba àdúrà. Let us pray. Ẹ jẹ́ kí a lọ gba àdúrà. Father, Bàbá, please jọ̀wọ́ grant me grace fún mi ní oore to ọ̀fẹ́ continually live a life that meets the standard of rapture, and let me be rapturable in Jesus' name. láti máa gbé ìgbé ayé tó yẹ fún ìgbàsókè kí n sì di ẹni ìgbàsókè nígbà dé ìgbà ní orúkọ Jésù. Sin, I don't want you. Ẹ̀ṣẹ̀ mi ò fẹ́ ọ. Every power of sin Gbogbo agbára ẹ̀ṣẹ̀ be demolished in my life. máa parun nínú ayé mi. Lord, Olúwa, hide your good plans for me from my enemies and evil castigators of my life in Jesus' name. àwọn ètò rere tó ní fún ayé mi. Olúwa, fi pamọ́ fún ọ̀tá àti àwọn tí wọ́n fi bí wá mi káàkiri lórúkọ Jésù. Destroy enemies that want to castigate me. Gbogbo àwọn ọ̀tá tó fẹ́ mú mi sìn, Olúwa pa wọ́n run. Every evil mark of Satan Gbogbo àmì Sátánì for non-achievement láti má ṣe àṣeyọrí of my life nínú ayé mi. be removed by the blood of Jesus and be cast away in the name of Jesus. Ẹ máa ṣí kúrò nípa ẹ̀jẹ̀ Jésù kí ẹ sì lọ kúrò lórúkọ Jésù. In Jesus' name. Ní orúkọ Jésù. Father, Bàbá, by your special grace nípa àkànṣe orí ọ̀fẹ́ rẹ and love, àti ìfẹ́, may I never lose the rapture in Jesus' name. kí n má ṣe pàdánù ìgbàsókè lórúkọ Jésù. Every satanic evil mark of failure, Gbogbo àmì bíi Sátánì, àṣetì, non-achievement, àìmáláṣeyọrí, inability to possess my possession, gbogbo àmì àìlègba ìní mi, be cancelled by fire in the name of Jesus. ẹ máa di fífagilé nípa iná lórúkọ Jésù. Be cancelled in the name of Jesus. Ẹ máa di fífagilé ní orúkọ Jésù. Lord, Olúwa, let the fire of God jẹ́ kí iná Ọlọ́run devour my enemies kí ó jó gbogbo àwọn ọ̀tá mi in Jesus' ní name. orúkọ Jésù. Holy Spirit, Ẹ̀mí mímọ́, move every battles and drive the rules now in Jesus' name. gbogbo ogun ayé mi ṣí wọn nídìí kó sì jẹ́ kí wọ́n gbẹ tí gbòǹgbò lórúkọ Jésù. My Father, Bàbá mi, use every stubborn enemy. lò gbogbo àwọn ọ̀tá olórí kunkun Oh, to be my glory writer. láti mú kí wọ́n jẹ́ olùkọ́ ògo mi. Let their last bus stop be called everlasting reproach in Jesus' name. Jẹ́ kí ibùdókọ̀ wọn tó kẹ́yìn kó di ìtìjú ayérayé lórúkọ Jésù. And finally, Lákòótán, Lord God, Jésù Olúwa, raise a standard
gbé ọ̀págun sókè against every perpetual battle of my life in Jesus' sí name. gbogbo ogun àti ìgbà dé ìgbà ayé mi lórúkọ Jésù. Let us pray. Jẹ́ kí a lọ gbàdúrà. Father, we thank you because you have prepared for anybody that comes to the world a chance to get to heaven. Bàbá dúpẹ́ torí pé ẹ ti fi fún gbogbo ènìyàn tó bá wá sí ayé àǹfààní orí ọ̀fẹ́ láti dé ọ̀run. For allowing your son Jesus Christ to come to the world to die for sinners. Nípa fífààyè gba ọmọ rẹ Jésù láti wá sí ayé láti kú fún ẹlẹ́ṣẹ̀. I am praying in these last days Mo ń gbàdúrà ní ìkẹyìn ọjọ́ yìí. when coronavirus is biting hard. Nígbà tí àrùn kòrónà tó ń jà fitafita. Many don't have what to eat. Ọ̀pọ̀ ò lóhun tí wọ́n lè jẹ. Many don't know what to do. Ọ̀pọ̀ ò mọ ohun tí wọ́n lè lò. Many Christians have backslided. Ọ̀pọ̀ Kìrìsìtẹ́nì ló ti bojú wẹ̀yìn. They have compromised. Wọ́n ti gbọ̀jẹ̀gẹ́. They are compromised. Wọ́n ti gbọ̀jẹ̀gẹ́. I am praying, mighty God in heaven. Mo gbàdúrà Ọlọ́run alágbára lé ọ̀run. Remember them or remind them Rán wọn létí to remember láti rántí about the wípé death of Jesus on the cross, láti rán wọn létí ikú Jésù lórí igi àgbélébùú about the rapture, nípa ìgbàsókè and about yielding ourselves unto you, àti nípa yíyọ̀ǹdara wa fún Ọlọ́run. so that at the end of it all they may not lose heaven in the name of Jesus. Lópin ohun gbogbo rẹ̀ kí wọ́n má bàa sọ ọ̀run nù lórúkọ Jésù. I am praying Mo ń gbàdúrà any power, agbára kágbára be it devil, ṣé ti Sátánì ni government, tàbí ti ìjọba or any power whatsoever, tàbí agbára kágbára tó lè jẹ́. that they want to open their eyes even against the church of the living God on earth, Tí wọ́n lè fẹ́ ṣí ojú lòdì sí ìjọ Ọlọ́run alààyè nínú ayé. or in Nigeria, Tàbí lórílẹ̀‐èdè or Nàìjíríà. anywhere in the world. Tàbí níbikíbi nínú ayé. Father, Bàbá fight your war and make them to know that you are the Lord. já ogun rẹ̀ kí o sì mú kán mọ̀ wípé ìwọ ni Olúwa. Hide us in your own power Fi wá pamọ́ sínú agbára rẹ̀. and teach us what to do at all times. Kí o sì kọ́ wa lóhun tá ó ṣe ní gbogbo ìgbà. And let your name be praised and glorified in Jesus' Kí name. orúkọ rẹ̀ kó sì di ìyìn àti àyìn lógo lórúkọ Jésù. Make us holy, Mú wa jẹ́ mímọ́. fervent, Mú wa gbóná. reading our Bibles, Mú wa ka Bíbélì do wa. the right thing, Ṣe ohun tó tọ́. evangelize, Ká jáde jèrè ọkàn. and do the right thing because the trumpet can sound at any time in the name of Jesus. Ká sì ṣe ohun tó tọ́ nítorí pé ìpè lè dún nígbàkúgbà lórúkọ Jésù. In Jesus' wonderful and precious name, we pray. Ní orúkọ Jésù tó ṣe ìyanu tó ṣe iyebíye ni a gbàdúrà. Àmín. Amen.